إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي يتوقف الله أشياء صلاة فوى النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي جلوات بدي دي بكل ما جايك وسن ما جاء فوق هو بلاي كي صلاتنا ما باوا على النبي اتي او صحابه اتي او باوا تو ما تلي لا الله محمد صلى الله عليه وسلم تي في ما دي اجاي بين دي القيامه لينا اما تسواجو لين تاكو فولو تا صلاتو فان النبي ama tesiwaju lori eto wa ti atijo manni ona ni eto iwo awon baba tana iwo awon baba tana awon baba wa tana won ni wo lorun wa eni iwo ni won ta gboro pe iwo wo fun won eni owo ni won ta gboro mo owo won fun won inkele keta ta wa li mo so ta fi mo kungolo mejeji o na ni pe iwo oni won o iwo ni ka jeran won leyin idi to fi je iwo nu iwo oni ka benu atelu won iwo o na ni ka soro won laida ija o baba wa wo ni ohun na lawon ta ti salaye fun ra wa bo awon baba wa na ko pe laju baba wa gba as-sahabiyul jalil abu bakr as-siddiq radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in awon baba wa nu baba ni won je fun wa ninu islam baba nlo gboro man allamaka harfan fa huwa abuka fi din baba nlo fa won to ko wa lale fi ta nlo fa won to ko wa ni ba ta nlo fa won to ko wa ni qa'idatun babdadiyya ta nlo fa won ta ki alqur'ani lodo won ajama awon to ye ka lo fun ju na lawon ta gbe islam wa baba o na lawon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam e awon baba wa yi agba won lo na gba ki siddiq radiyallahu ta'ala an baba keji ta tun ni yo ma je afa wa gba umar ibn al-khattab radiyallahu ta'ala an agba baba wa ta na ke ta unu la fa wa gba usman ibn affan radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in qudwa ka baba wa ke ri ti si baba wa gba ali ibn abi talib radiyallahu ta'ala an wa an sahabati ajma'in gbo baba wa ni wa gbo won baba wa ni wa ulaika abai فجئنا بمثلهم اولئك ابائي فجئنا بمثلهم او تاتاكو اي او بابا تي وانو او بابا تي وانو فجئنا بمثلهم ترى ابا مور نو وا كودا يي نو تا با سو كو كو سيرو او داو وي تا با تي باو النبي الله سي بي كان ني او ايبا و مو مو او مو تي مو مبلي او النبي الله او علي مو مو مبلي او النبي الله awon ajo mo nbe leyin awon anabi olorun faji ni bi mi fi lehin e ba muru won wa
tẹnu àwọn ọmọlẹ́yà nínú àìsà àríṣàláàtù ọ̀sẹ̀lá tí ó láti wọ́n lọ́rẹ̀ mú àwọn àbúgbàkiri wá ní àtàwọn ọmọlẹ́yà àtàwọn ọ̀sùnmọ́n àtàwọn àríwí rọ́díọ́wọ́ tààrà àwọn àríṣàláàtù àgbẹ̀rẹ̀ àbínú àwọn ọmọlẹ́yìn musa àbínú àwọn ọmọlẹ́yà àwọn ànábí ọlọ́run àwọn nàṣọ́rọ́ ẹgbẹ́ àwọn àgbàdì náà malik rahimahullah tí náà dùbárù ṣe kó wá láti pa wọn a ní àdìmọ́ malik láwọn nàṣọ́rọ́ gan àwọn gánmọ́ ń ju owó àwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ àwọn sọ̀hábà ìjà mọ̀lì wọ́n ní ìjẹ́ àwọn sọ̀hábà nàbùwà muhammad sallallahu alaihi wasallam àwọn bàbá wa ni wọn. Àdìmọ́ malik rahimahullah ọ̀rọ̀ yìí ó jẹ́ ká ní ìmọ̀ malik jẹ́ àmọ̀ báwọn sàbí tóbi bí aláwọn nàṣọ́rọ́ àmọ́ jó owó àwọn mùsùlùmí bí ẹ̀yìn lẹ́wà ní àwọn tọ́lọ́wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn nínú tọ́rọ̀ tó bá wọ́n sọ̀rọ̀ lọ́nà quran pé bá ní kan mọ̀sálù ń fi tọ́rọ̀ wọ́n mọ̀sálù ń fi ìjì àwọn sàbí èdè o wọ́n àyè bímọ o àyè tí ìdẹ́ àwọn ọmọ ọlọmọsí àbáwá yọ ní ṣe wọn ẹ̀rá balẹ̀ ètò tá a wáwà yìí ó náà ní abala pé ìwọ wọn a ti wá sọ̀rọ̀ tó pọ̀ nípa àwọn sọ̀hábí ànábùwà muhammad sallallahu alaihi wasallam tá a fi ń ju ìwọ wọn fún wa tá a bá gbà ní ẹ̀kọ́ tá a kọ́ pé yìí ni pé asọ̀hábàtú kúlòhùn ìkọ́tù ọdún asọ̀hábàtú kúlòhùn bílá stífúnà bílá stífúnà asọ̀hábà ẹtí láti jẹ́ sọ̀hábí tápapọ̀ wọn jẹ́ sọ̀hábà gbogbo wọn bá lè fìkọ́tún ọdúnlọ́n bílá stífúnà ẹni rin gbogbo wọn ẹni ọlọ́run gbogbo wọn olóòótọ́ gbogbo wọn ẹni àlìjánà gbogbo wọn bílá stífúnà tá a lẹ́ni tá a yọ ọ́lẹ̀ pé àfìlágbájá nìkan ni òní wà àlìjánà olúwa ló jẹ́ àmọ̀bẹ́ olúwa ló ní wà kúláwó àdàwọ̀ àbùkọ́sílà tọ́ ẹyí táwa wí yìí yóò wá mú wa lọ bí ọ̀rọ̀ wa ní ìta fẹ́ gbé yẹ̀wò lénìí èyí òun náà ni pé nígbà wa láwọn sọ̀hábà kúlò ń fìkọ́ tó ń ọ̀dọ́ ń pé gbogbo wọn fìkọ́t ọ̀dọ́ùn ẹni ọlọ́run ni wọn ẹni tó dúró dédé ni wọn ẹni tó ń yanjú ni wọn tọ̀ ṣé wọ́n wá bọ́ nínú ẹ̀sìn ni hàlùmọ́ àṣùwọ̀ ṣáwọn sọ̀hábà yìí ṣé wọ́n ní ìsúmà ìjẹ́ wọ́n tó ká sọ pé àwọn sọ̀hábà ohun ìṣẹlẹ́ṣẹ̀ o ṣọ́rọ̀ wa ní tó túmọ̀ bẹ́ẹ̀ kàlà alifu kàlà irọ́ o àwọn sọ̀hábà yòtò ìrúnà wọn a máa tẹ̀lé tọ́lọ́run wọ̀yà sóun wọn a sì máa dẹ́sẹ̀ yòtò ìrúnà wọ̀yà sóun àwọn sọ̀hábà ìwọ́n wọn yà àdìwọ̀ àwọn bá wa tàná àwọn bàbá wa tàbí látòlí àfáwọn àgbàgbà kiri sùdẹ ọmọdé bí lọsọtọ ọfúnmánì bí láfà àlẹyìn bí láti dáàlì tó dáwà fún ọfọwọ rọṣìlò àfáwọn ó pa àwọn bàbá wa tọwọ tẹlé wọn nínú àwọn sọhábà lápapọ láyé rẹ nìkan kan lẹnu wọn àwọn bàbá wa ni wọn. Tẹ́lá àwọn tí ń bá wá ń dé lẹ́yìn wọn wọ́n bá ṣe wọ́n wá lẹ́yìn sí ẹ̀rọ̀pá sí láti yanjú ẹjọ́ àkọ́kọ́ alápadà wa yanjú ẹ̀ fúnra wa dáadáa tàbá tí ń kò lórí àwọn sọ̀hábà dà mọ́ sórí àwọn tábìrì ọ̀làní ètí ń já tàbá tí ń kò lórí tábìrì tá a mọ́ sórí àwọn tábìrì tábìrì ètò ti ń já tẹ́lí bí tí wọ́n ń já wálẹ̀ mú ó wá ń já ó ń já ẹ̀rẹ́ mi dá wá wà yìí àwọn bàbá wa tó ń dáná wọn ṣe ẹ̀wọ̀n lè sẹ̀mí lèmi ẹ mọ́ bí owó àwọn bàbá wa tó ń sẹ̀mí ní nǹkan bí 200 years ago iná àwọn tó ń tọ́ lọ torí pé wọ́n mọ̀ jura wọn lọ tí ẹni básìkò bá ṣe ń sún básìkò ànábùwà muhammad sí làwọn èèyàn ṣe mọ iye lórí ire tó bó bá ṣe ń jìnà sí bẹ́ẹ̀ ni ìsìnà ìfẹ́ ẹnu òun náà ni ó mọ̀ pọ̀ tó ẹ̀rọ àti bó ti wà yìí ẹ̀rọ owó ti jìnà sásìkò ànábùwà muhammad tó ẹ̀wọ́ àwọn dúró ìfẹ́ ẹnu náà níbẹ̀ jẹ̀mọ́ ṣẹ́tú wá nífẹ̀ ẹnu ta ò bá ní lásìkò ti wà yìí díẹ̀ láyé o kése kése láti rí kàṣà kàṣà ń bọ̀ tí ń jẹ́ bàbá fún kése kése òun náà dé tán àátúfẹ̀ ẹ̀rí òun náà jẹ̀mọ́ tẹ́tẹ́ ẹ fi wo pé síyàn kan tún lè ṣe sọ eléyìí náà nínú àdúgbò yìí ẹ gbọ́ o ẹ ń gbé dáàsì ń gbọ́ tí ń yà wọ́n lẹ́nu ibà ewu làá tún gbé yìí ẹni pé lásìkò tí wọ́n ó yà wọ́n lẹ́nu pé àwọn sáré mù náà fi kì í ẹni pé yà wọ́n lẹ́nu bó tiẹ̀ sí pé àwọn tí wọ́n ń wí ti pọ́ ẹ ti pẹ́ náà ti ń wí wọ́n sì pọ̀ tí wọ́n ń wí àmọ́ná pé láwùjọ tí wà kọ́ kò
ani ah ashe qatul hakim mai makuse ah igbe ti ba lo si ya ti awon yan kan lemo pawon sabe ni munabi ti ya karama ku mulla e bi ala ye kanu seri bi ba ti won wa le bi do la lo si ma wa lo amasi ko awon sahaba ninu asiko to mo kanga yanju ona la siko awon sahaba ama ba siko won se moto laisu bi ma'sumin laisu bi ma'sumin won bon die se la se nge ro yin won ni pe yuteuna wa ma te le tolorun wa yasu awon na si ma dese yuteun won te le tolorun lo to wa ma ra wa yasu awon na si ndese koda awon sahaba ya'lamun won ni ma lo to wa yajhalun koda awon kan bi nbe mi si ma koda awon la ba wo si lo Abubakar Siddiq, Umar ibn al-Khattab, Uthman ibn Affan, Ali ibn Abi Talib. Oro dele won si ni mo. Obirin gba mi oro dele obirin asi tun mo nkan ni dun oro. Afa wa pa Umar ibn Khattab radiyallahu ta'ala an. Oro ti da won ato obirin kori obirin ni ma si be lodo re. Afa wa pa Umar ibn Khattab awon si gba la mo ni to sele njo na. Won correct nbe. Obirin lo si correct. Ti o to po won ni wa di Olorun. Eyin dinu wa lawon sahaba ya'lamun wa man liman luto wa yajhalu awon kankan si nbe tan ma ama o baba wa no yuti'u wa tabi tolo wa ya'su won si nse lo haula'i hum sahaba awon baba wa yi awon sahaba ni to ba ti wa ni won dese yi e mo tanu tan won eni to mu ti mu awon sahaba nabi wa muhammad sallallahu alaihi wasallam e babe e ijeyan won na nu apere de bi mo pe aseyan ni won ite koko mu nbe mu ba se ni won dese won se dai ke se ta duku won la be ta duku o ita mo mu nbe na ni pe yi un la bi mo pe iyan ni won tori ba won ni to lo won ba ro yin pe la ya asuna allah ma amaruhum wa yafaluna ma yumarun awon ni to lo ti won ri ba ide ni ro yin lara awon to nu awon malaika sele ti ba bi se malaika ya asuna allah wa yuti'u ya'sul wa yuma selo wa yuti'u yusuf ma dare dolo mi yo ma ni ma bi awon kan mi yo si ma ye ni ti o ni mo gba awon kan mi ba won sahabi anabi wa muhammad wa ri re ko e se eni to je malaika iyan ni won won e sa won anabi olodun to lohun ba ti si won leni ta la ku ni bi ese nla awon sahaba awon la ku ni mo ese nla le si ma ra won ese nla ko kan lo alama ni won e ma ri den to muti awa re to muti ni so ti wa so won di pe ah atawon sabe yin na ti eye pe la won na fodo muti oni kala iro olorun mo mo se won be ka le mo pe ah ah ati tawon sahaba ba le ri bayi awa na a le mo pa wa lo pe nu eko to ye ka ko be mu eko to ye ka ko bi pa ri pa won sahaba nda won ise ko kan o ni eko pe ah ah ase eyan o le mo ri bo tan yan ase je ni olohun je ni olohun ko so pe ki je eyan ma ma gbe eyan oto ni je ni olohun a mo gbiyanju e ni oto wa ni je eyan olohun won ba ti da sara gbogbo o ma nabi adamu je ni mu je eyan ninu bashariya wa o ni ba ma se lo ko da hadith to le tanu ba muhammad sallallahu alaihi wasallam to lu wa ko so ro pe te ba ko ni ba le tu ni mo se ni olohun isi ko iko le ni wa ko we da mi wa to ipe don ba dese ni wa mo to wa afuriji e ase nu hikma ninu fodmu ninu olorun lo to lo fe mo lu lori ile o na ni pe ka se ka tun mo wa tuba ka se ka tun mo wa toro afoliji jama akoko ta mo pe o ti to ta koko ba ti to awon number ti n lo lori screen yen na o na la mo pe ama ta ke ko ra wa le ko le ni bi awon sahaba laisu bi ma'sumi wa innahu jami'an bila istithna thiqatun udud so ma wa se joko ti rawo ka leyan ni olorun ama ko ni o mo dese be ni ije ni olorun wo ba o ba ise ku lo we yan ama nte yan o kan ma se ni pe njo te yan ba ti lohun je ni olorun yo wa mo gbiyanju ko sa fe se ama ko le mori bo e yo mo wa le ko kan ko le mori bo ke si se ni je wa mo ro pe ah ba fe ba so wa ba do mori bo je mi na ya mora se se kai afa awon so ha ba an para bo wa bi oro won ti ra furije olorun an bo wa be idinu ko ni je yi ijo ko eko ta ko ko nbe ni pe ase won yi si malaika eko ta si ko nbe ni pe ase won yi si sanabi olorun
ase eyan ni won ba nabi olodun na se jewo jeyan a ma wa gbe awon sipo to dipo sipo ti won awon nabi olodun isma ti nbe fun won injo ti ese nla ba ti de won ni won ni se ni won injo ti nkan to ti se don ba lo we lo won ju be lo a pada so pe irose ami o godo waye e wo ta do pa yusuf alayhi salatu wasalam nigba to wa ni wala qad hammat bihi wa hamma biha laula qara burhana rabbi olwa mi anabi yusuf wa tomo bere ni wala qad hammat bihi obere nu wa hamma biha anabi yusuf nu wala ni ama laula qara burhana rabbi bala wa mo ti mo ko awon anabi re yo nu e ni pa won ni die se ko wa ke je se la e ni ba won me ama wa sahaba ri wa la alayhi wala wa ba se won le to se pe iro e a fe ka pe re pe to awon anabi olodun a fe ko wa lara ti amen ni wa ni asayin lesa oro to nu awon afa ti won ti lo ni wala lo won ba wo awon ma anabi adam n gba to ju awon anabi tan o wa wo pe awon ta lo tan won tun mo nu alu mo mo yin na awon ni je ni je ni olodun ba won tun da o wa ra won sahaba olodun wa si o wa pick won wa sa won o wa ko won sa si ko anabi wa muhammad ase so ri enu pinni ati e bara wa lakoko ta wa yi o je ka mo pe afa ajina sa won sahabi Ibe ni adejo ba wa siko yi a tu asu ta jina sa wasu aba olodun o ba ra re so aba mi ntori won lo je ko ko oba ko ba nabi wa muhammad sallallahu alaihi wasallam ya eyin e mo jodu gbo pelu eyin e mo ran lowo eyin le le duo o ba pe mi ati eyin o le o ba ta won lomi ta wa mo gbe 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 awon le yi won le de pa wasu aba yi bi en lomi ti ma be la siko awon so aba ni won bo ya nkan mi ni o ya ko le mo ja da da sey biro yin le le ni e awon baba wa ta na re ulaika abai fajik ni bi mithlihi aw baba wa ni wa baba mu wa ni ali mu awon ta mo so pa ni won mu aye mu la ri mu won mu aye awon nabi olodun ko jo ga won be o ama wa nabi olodun ko wa ku awon ali mu a olodun won ba sa awon sahabi nabi wa muhammad olodun ba sa awon le sa jama e ko ti ni ni e wa ni ba be ko yi awon ni baba so kini ko wa won ni awon sahaba awon baba wa tanata wi latori baba agba afa wa agba ashabiyul jadid abubakar as-siddiq radiyallahu ta'ala an tela baba wa agba yi awon baba wa agba yi awon ni mo ni to lohun ba fe se won leni ti o ni ma dese agbara olohun ka o ro olohun lohun ko ko ro olohun pari ko da won ko da ba ti dese ni gbe ni ma dese anu wa lohun lohun be aba e se to lohun si won bo se won olohun di o idi dola o se se won bo se se won ni pe e ki e ni te n po leyin ke le ma ri ko lara won Allahu akbar e ko mo le ma gba fi lo be ba re to se zina eyin ba ya nwa alquran ni pe e ba mo ni zina la ko e ba mo ni zina la bo tan ti lo le oko ri e ruwa ni en na won logorun bi lara aya be to ba so nwa alquran bo le ti lo ke aya le ni Olorun wa ni o da ke le mo be ti lo o ya yiso aba o ya ka won ke daro ni o ya daro zina eh ba daro zina awon ti o ba ba de leyin kan ba de ba eh awon to ba ti lo le oko nu yin e lo ti ni awon abe ni o ti loko o ya awon wa ni e mo so won lo ko pa ara wa ko le re be bo le ti lo o ba ni pe o da ru ba to ba da si ko ti yin o ya la si ba le ni ya yi sa be ilu ate lo ya eyin na se zina o ya ko rai lodo anabi sallallahu alaihi wasallam ife do sun o ya so ko rai o ya ya nabi wona pe dagbo le won lori awon o le de le ni a le mo re berun njo ti lagbaja ati lagbaja se si lara si ko anabi bo ti se e te be ngba bi oto ni theory oto si ni practical a le ka theory ko ba de ni practical ka mo ba ti se won lara di ko mo si ni ka won so aba ka le ba de se na nu ka wa ka wa ba de le ni awon na ni mo ko ngba ti lagbaja ti e dawo se bai bai bo mo ti wa ko diti gan iru ka won mo mo fi wa ko diti e wo kan ba won so aba ko wa na ma ya re ẹdá kun a ni mo ka mo su dubo to le ya wa tayi baba wa ta ri ba ba soro yi point le midi e ya ba de no class da de no ke wo eh a mo no bi tru ale mbe ama ya yi ẹdá so mo fu won koku e ton awon sahaba ri ba nla ale yi en ko da lo bi kan jo kan e mo wo ro bo ti ro mo bi ni kan wo gba kan ko ba ya be subhanallah ije yan pe en ti o ye ka se pelo mo bi lo ba se ko de ni si na o ama nkan ta won elomi na te ma lo re wo gba bi ni ni kini ka ah bo ti wa si tin mo ni wa so si la pada bi ah iru ki mo se yi o ba godo nabi wa muhammad sallallahu alaihi wasallam ila nabi ah o de se ba yin se si na o ah kin kan bo nu nkan o ama
nti o ye kin si pe lowo be owo mi kan lowo owo mi kan lara papa re anabi ama ki kan wonu ka re bi ese ni una o da to se ri o ya pon lo riyan na fida pupo mo lo si sara pupo mo lo ri be lo pupo tori pe innal hasanati yudhibina sayiat ibi an lo pe ise daada oni mo paru awon ese ba won de je ki si olore po to ba ti dawo ese ba je ki si olore po e mo lo ase ko re o ko be to ba de ba ti dese ko na bi o de ba ko de dese yi mo ijo ti wa na ba dese kan awa ke ko be ba je pe nu ona ba mo ra fori ji le ba to ra step through wa le ba to ra fori ji atuda le ba le ni ba de de ko to lo ba fori ji wa a ko mo si ko ba fori ji wa ti olo asko na awa te si sara wa popo jelawatul qur'an popo awon se lada popo nitori kini a nje popo ko le jasi pe a ti e tun fi ra mo olodun pada jamo e ti wa fun wa lapo tube iru e be laarin awon eyan na e ti teni ba se live kan si wa to du wa e ah la pada lo wa sim live yi sim e ti du wa popo a be du si live si wa yi e ti lo ti ma sa wo ju sa ju tin se kini kan awon ni o tu sa ju won na ni o ti ma pe to si o da na ni but ba tin so se bi mo kan wa oro mo se kini yo mo fu yele mi re walillahi wa hamdul a'la apeju e ro lo wallahi apeju olo wa lo ga julo jama ni di oro yi e ko ta ko be ri ga sa wa sahaba nabi muhammad sallallahu alaihi wasallam ta ba la ba won ni di ese ta ba ni awon na ni ese e abala wa awon na wu awon wa kan e a ni be ni to ri ko le mo je ko fa wa ni ki wo le ke ko me ki mi no le ke ko me jama en kele ki ta be so ri oro yi e je la je ta ka mo mura wa ta ba mo de wole seri tele kele na wa be ko ta ta ri oro yi o ni de ka wa la wo so ha ba ni de se aha ka la wo so ha ba o se ma'sum e ka la wo so ha ba se bi nu won na be ti mu e ti mu ti e se bi nu won na la ti mu e ni ti ja de dan ge lo e se bi nu won na la ti mu e ni dan bi la la e se bi nu won na la ti ra ni to ya wo ba re ko bi lo bi ninu ogba e ge ni mu da ri ko ta ko ta ko gbọdọ je ri fun wa lati bi benu atẹbu won ibi an lo lo ko gbọdọ je evidence fun wa pe ah ngbọ oro won ti wa ri da yi a je pe asawon na ah subhanallah a gbọdọ bi benu atẹbu won e ja wa para bamu tan so abe kan emi so abe kan wa to wo re bo e awon so haba kan mo wa pa so haba kan so se ti je so habi adebu muhammad oluwa ti ni wa kullahu wa adallahu alhusna olodi mo ti ta tutu wa o Ọlọ́run ni gbogbo ọ̀rọ̀ oníṣàdé wà ní délẹ̀ fún kò gbọ́dọ̀ jẹ́ dídẹ́ǹsì fún wa láti fi mọ wo pé kí wà ní abúlú rẹ̀ kí wà lélẹ́yìn náà wọ́n ṣe tí ò dáa ẹsẹ̀ lélẹ́ náà ṣe bí kinní kan ní ẹsẹ̀ lélẹ́ tí ẹsẹ̀ lórí jàǹbá ní ẹlẹ́lẹ́ tí ẹsẹ̀ bí ọ̀daràn ní ṣẹlẹ́ àdá ìlàlá jọmọ́ àìmọ́jọ kó ti wẹ̀. Ìdí ni pé wọ́n jẹ́ àtẹ̀lẹ́ ìjẹyàn a máa ṣe wọn ṣe wá ní kíní kan bẹẹ ní ìjẹyàn ṣe rí ordinary ìjẹyàn àwọn ànẹbí ọlọrun máa bẹ ìmọ ń gbé wọn ordinary ìjẹ ìkan jẹyàn lásán ìmọ ń bá wà ànẹbí ọlọrun káwọn ọlọrun sọ àbí ànẹbí ọlọrun muhammed ọtọ wà ànẹbí ọlọrun ìjẹyàn táwọn ànẹbí ọlọrun tún wá máa ń gbé àwọn débi sọrí ìgbẹyàn táwọn sọ àbí ànẹbí ó tún wá máa ń gbé àwọn débi kan máa lọ lè ṣe àwọn ẹsẹ ńlá àmọ tó bá ti wá tún wá jẹ náà àwọn ògbọdọ tó kó ti bẹ ọrọ e mo ti je pe yin o ni wo wa joko to wa da bi awon kan bi awon mudiro marikasi ata awon omo won tan ta ko gba toro kan iwo mo da bi won o ti wo ma ma yo pe ti alabu re lati e alatenu je lo un mo ti so di e mo wa wiya e mo na fi kilo un la ilaha illallah abu musa da ashari un dede ore o dere o ni ori di ti e alaye o ko ba jabo lori pe ta le dede ni kan a fe mo ninu ta ta me dede ni ẹ mọ retí lọla bí hindi láì tààlà insha allah ọlọmọsí àṣewàjọ lánà àṣàlàyé rẹ nínú ṣọhábẹ àti ìmùdínú olùmọdúkà àṣàkóso àbẹ gẹdídẹ àbúkọsí àṣàṣe àrí ẹ amúnébí lọ àásí ẹlẹgbẹ kéde ẹ àwọn gbogbo àwọn ọrọ bá nì gbogbo àwọn ọrọ bá wọn ìwọ ògbọdọ tó kó ti bẹ wọn ìtọ bá ti di kó dàbọ ọba katina wa kábìrì bí a ìtọ wa gbẹsẹ tọmọtọ olùwà ni wàlladí ìlàjà òmìnbà àbíhìn ìyàpò olùwìnà ọ̀rọ̀bá náà kò fèrè lálẹ́ wàlí ìṣòwà ni ìlàjà ìlàsọ̀bà kú lábí ìmà wàlájẹ́ jà fi kúlù bí na rílẹ̀ pẹ̀lú àbí ìlàjà tó wá kàtà tó wá pa káwọn sọ ha bá ẹ wá ba ilé ìdẹ́sẹ̀ báyìí ilé ìwúwà báyìí ilé ìrìn rìn báyìí sọmọ tó wọ́n ṣe olórí tó yẹ ò dúpẹ́ sàmọ̀tọ́ wà fún olúwa ò dákùn
Ọlọ́run sá bá wa tẹ wọn torí láti ọlọ́run bá ní olúwa nígbà lẹ́bí nẹ̀já mí ń bá dé àwọn ẹni tó bá dé lẹ́yìn àwọn sọ̀hábà ìyàkúrú náà ọgbà náà èyí tí wọ́n mọ̀ sọ nípa olúwa wọn o irú fi lánàá dákùn mọ́sá foríjì wa wá ní ìhùwà nínú lẹ́bí náà sọ̀bà kúrò náà bìnnì máa foríjì wa kọ́ sí foríjì àwọn ọmọ ìyá wa tí wọ́n ti gbà wá ju wá kó gbàgbọ́ àwọn làwọn ọmọ ìyá wa àwọn sọ̀hábà wọn la jẹ́jọ́ fi kulúbi náà nílẹ̀ nílẹ̀bí náà àmọ́ má sì jẹ́ kí nǹkan kan máa bẹ́nu ọkàn wá sí wọn jàmá ìwọ tó bá kàtàn débi tó rí sàábì kan tó pa sàábì kan sàábì kan tó ṣe zìnà sàábì kan tó jalè sàábì kan tó mu tí wọn bá wí ó tún mú mi wọn tún bá wí ó tún mú mi wọn tún bá wí. Àwọn ẹ̀rẹ́ sì fún mi sọ́kọ́ dáàbí ẹbí wíwá lẹ́bí ní ìrọ̀ ìpè kọ́ ló yẹ abẹ́tí wọn ó fẹ́ràn náà wọ́n ti fẹ́ràn lẹ́bí wa muhammad ìtumọ̀ ẹ̀ pé ẹ̀ṣẹ́ ó ti dàdánwò díẹ̀ jàmá mọ́ bẹnu àtẹ́lù wọn o àdúrà ni ọmọ sí fún wọn ìkẹ́ àforíjì. Ìyọnu ọwọ́ ìtọ́nu wa bẹ̀ ọ́nu ìyá wa aisha yẹn sọ fún wa ike ẹ máa wọ àwọn èèyàn àṣẹ tó ń pa wọn ni pé ká máa tọrọ àforíjì báwọn tí wọn ti lọ́nà bàbá wa dáná èébú náà bú wọn jàmá ẹ̀kọ́ wa ẹlẹ́kẹ̀ẹ́ta ni ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé àwọn sọ̀hábà lẹ́yìnṣú bímọ àṣùmẹ́ wọn mọ́rí bọ́ǹdì ẹsẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ẹ̀ṣẹ́ wọn tó wọ́n sọ yìí náà káwa ló lè mọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ akẹ́kọ̀ọ́ ìlànà tán bá ti dá tán fi gbófin ọlọ́run ọba lórí ẹlòmíì bẹ́ẹ̀ ìtàn náà ní ìtàn náà múrálá ìtàn sọ lóko ìtàn gbogbo àwọn ìlànà bẹ́ẹ̀ akẹ́kọ̀ọ́ yóò bẹ́ẹ̀ a kọ pé ìlà yìí ní ìtọ́rọ̀ ló dé bẹ́ẹ̀ ọ̀nà wo ló pàfi tọrọ àforíjì ẹ tún wò sàhábà tó mu tílẹ̀kẹ́ ní tán bá rí tó mu tílẹ̀kẹ́ dáná bí ni wọ́n ṣe mú lára tó tún mu tílẹ̀kẹ́ ká ẹ kò gba àwọn ìyálẹ́sẹ̀ pẹ̀lú bí àwọn ẹbí ẹ mọ̀ ṣe pẹ̀lú aṣáájú kẹ́kọ̀ọ́ bẹ̀ bí lọ́ba wa náà bá rẹ lẹ́sẹ̀ láàrin wa àṣìpèkọ́ là máa ń gbéṣẹ́ àṣìpèkọ́ là máa ń gbéṣẹ́ ìwọ lọ́mọ sàfún alágbẹ̀yọ̀ rẹ̀ ẹ̀kọ́ wa ẹlẹ́kẹ̀ẹ́ta wa ni pé tọ́ nígbà bá ti wá rí báyìí àdúrà la máa ń ṣe fún wọn àyè máa bẹnu àtẹ́lù wọn ẹ̀kọ́ wa tẹ̀lé mi kí n wá fọ̀rọ̀ kan parí ọ̀rọ̀ mi kí a tó mọ gbà pé ǹjẹ́ kí lọ̀rọ̀ náà aṣọ́lẹ̀ fẹ́ bá wà nẹ́bí ọlọ́run ìdí yẹn ló ń bà wọ́n náà nǹkan mọ́tà kan wá nínú ìgbésí ayé ànábọ̀ muhammad nínú àwọn ọmọdé nìkan wá nínú àwọn sọ̀hábà ní ọ̀nà aisha rọ́lẹ́ ọ̀la wa ni ànábọ̀ muhammad sọ̀rọ̀ wa àmúṣọ́lọ́ ọkùnrin kan bẹ wọ́n pè ní wáṣí ṣẹlọ́kùnrin yìí ọ̀rọ̀ tó dá lọ́dọ̀ ànábì sọ̀rọ̀ ó débi pé ìwọ ṣàdúrú tó báyìí fún mi ìwọ tó wá kọ fẹ́ gba islam ìwọ ṣàdúrú tó báyìí fún ẹsẹ̀ ọtún wá mi tó tẹ̀ ní pé ọfẹ́ gba islam ìyá ẹkùnrin yìí tó ọba àtẹ́bí òbí ọjọ́ ẹgbẹ́ àtúndé tó bá ti lóòótọ́ gba islam àtẹ́bí ó gba wọlé náà ni àbí ká àtẹ́bí ó sì gbà ó sọ ṣẹ̀ kankan kọjá ká àtẹ́bí ó gbà ànábọ̀ muhammad sallallahu alaihi wasallam ànábí mọ̀ gba wàṣí ọlú islam àmọ́ nítorí bọ́rọ̀ ẹni tí kú rẹ̀ wáyé látọwọ́ wàṣí bó ti dun ànábì wa muhammad ṣe ẹmọ tá ànábì wọn ṣe ànábì tó bá dé jòkó ànábì wa sọ fún wàṣí pé wá àtẹ̀sítàtìrù àtọ̀rọ̀ yìí bá wájú kankan á ní sọ ọmọ tó wọ́ ọlọ́pá ojú mi mo sì mọ ìwọ náà sì mọ bó dákun sọ lè máa ṣe kí n mọ̀ mọ́ ojú rẹ̀ láìlà àtẹ̀lọ́lá ìdí èèyàn ni ìdí èèyàn ló mú ànábì wa muhammad ṣe bẹ́ẹ̀ kọ́ tá ànábì wa kọ́ wa ni pé alìsílámù yẹn jókòó mọ́tọ̀kùnà pé islam ló yẹn bá ti gbà gbogbo tó bá ti ṣe sẹ́yìn ó di àṣegbé gbogbo tó bá ti tọ́jú gba islam ó ti di àṣegbé abọ́tẹ́ ni yìí àdúgbò tó ṣe yìí ó ti gba islam lóòótọ́ o ó ti dẹ́ńtọ́ ó ti di ẹni tí àwọn ọmọ dání ní ẹlòótọ́ wa àdọ́ṣọ́ alágbára kankan àdúgbò ti gbọ́mọ̀ ya wa àmọ́ mọ̀tì ẹ̀ mọ̀ ojú rẹ̀ ìmọ̀ ronú ìgbésẹ̀ tó pa mí ní ọkùnrin àtàṣàtì ọ̀hún àtúnkọ́ yìí bá wọ́ọ̀tì lága á ní sọ̀lọ́lá àríwọ̀sọ̀lá ìjẹ́ èèyàn ni ìyáàlá wa aisha lọ́dún yà wá ọ̀tà aláàlú ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ táwọn náà ti jẹ́ èèyàn gbé wọn bóyá ká mọ́ sọ yóò lé ní torọ́jọ́ ti lọ àwọn tó fẹ́ mọ̀ pé ti fẹ́ mọ̀ gbà pé àmọ́ ká mọ̀ pé ìjẹ́ èèyàn tó wà lára àwọn ànábì ọlọ́run ó wà lára àwọn sọ̀hábà àmọ́ ìjẹ́ èèyàn àwọn ànábì ọlọ́run kò ní gbé wọn ká dá ẹ̀ṣẹ́ ńlá àbàdàn kò lè gbé wọn débẹ̀ torí pé ismah ti wà fún wọn a ti gbé wọn a ti dá wọn lẹ́dàá tó ṣe pé tẹ́tọ́ bá ti ń débi ẹsẹ̀ ni wọ́n kà ní pé kò kàn ní rọrùn kò kàn ní máa rọ̀ lọ́lọ́run ṣe náà àmọ́ àwọn sọ̀hábà àgbẹ̀ tí wọ́n débẹ̀ wọ́n lè dẹ́sẹ̀ àmọ́ wọ́n bá dẹ́sẹ̀ kì í ṣe ọmọ èmi àti ẹ̀rù àwọn bàbá wọn lẹ̀ bá wọlé tí àgbàdo bá tí ìrẹsì bá ń pàkúta
أحمد الرفاعي الأفضل من الدور. أوه حياكم الله مرحبا بكم بارك الله فيكم. نعم دا. نعم. إيه في مين لقي عم تقول عن مان كيسا؟ مين بقى؟ والله يا جماعة عن بعدني. نعم. إذا ما سلوبه إذا ما سلوبه. بقول بقولي مدي وفي أمان يعني. أتاعكم أوكي. عم تفهم دا ولا مدي. أوان ولا نو. Ama oke ama ta ta gbala won a mo ti wa da kun a o ba so la dege awon ti be o ti wa si awon ona leyin ama ta ona wa ke ton wa be o wa si won lo ko da ti ti awon wa wa lori nkan ta awon na wa nti mo mo program ti awon adam mo ti won ja awon be be ton ti o wa so pe gbogbo nkan lo akin ti du ton je ma se lo ibori gbogbo awon da ta ti la bara ti la duniya ma ko wa awon gbo ti ni da ta ti la bara ti ta awon na wa ga se gbogbo eyin na de ma ti tere ma Allah ajari pe ami atayina lori dada awa ni ko mo ni ade ade to gbaru amen amen atayina so ko ami ni amen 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 inshallah na assalamu alaikum assalam wa rahmatullah Hello. Hello. Etwa lori etwa lori eto. Ah. Bo eni to ku ba ti do lo wo. Life awon mama bibi e. Be so awon awon mo mi bi e ti e ba ku ju pe won pe ni won. Ti je do ti nu mo. Na. So o ti bi mi bi e ti pe o je ti pa ni ko kala. Ta wa ye won tun so. Wọ́n bẹ̀rẹ̀ mú ẹ̀ ní wá láti inú Kùránì bí ọ̀nà mẹ́rin. Wọ́n ò nílò àpá àtúntò ìṣẹ̀lẹ̀ sí ìdá ìṣe pé bóyá ó nífẹ̀ẹ́ àdíjú àbí pé bóyá kí ní gbogbo alága gbọ́ láìsí ní o. Wọ́n gbọ́ bí yóò bá tó bí yóò bá mọ̀ nípé irú bẹ́ẹ̀ ṣe ń fi láìsí kí àwọn ẹ̀yẹ kan tó wọlé tàbí lọ́dọ̀ yìí náà bá ń fi láìsí kan náà tó wọlé káàkiri ẹ̀sùn wá bọ̀ pé àmọ́ láìpẹ́ yìí kò ń bára wọn ìwé ọ̀fẹ́ bá tó ń rí kí ń fẹ́ bá sì tú wọn ní òwà bẹ́ẹ̀ ṣe ń wádìí kò síbi náà wádìí tó yóò rí ti ọ̀rọ̀ pé bóyá kiri afá àdúgbò kò kíkan ń sọ pé ọ̀rọ̀ pé àfá àdúgbò àfà tó pè tí wọn sọrọ pa àwọn ọmọ tẹ ń bí wọn àwọn ti mọ wọn dáadáa ẹ wá ní kábọ wò pé wọn kéré pé kinní kan àyín tó bá wù wọn nìkan máa ṣe wọn fìrì láti ṣe nǹkan tí wọn bá fẹ ṣe àmọ gbogbo tó bá tàbí sọ tí ò bá ti dá àwọn ọmọ ṣàlàyé rẹ ṣẹ ní tó kà wá bá abẹ fojú tó dáadáa ẹni tá bá ti gbé mi látòkè yóò sàn dé dalẹ tẹríkà kò sírú ẹrí tẹlẹ kó wá fáwọn ọmọ òun wà láìpẹ lè kó lè convince wọn mùdírù ti ń dá gbogbo ẹ̀rú gangan lẹ́yìn láti dìbọ́ǹkì ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀kì ẹ̀ bá ti dìbọ́ǹkì ọ̀rọ̀ wọn gbogbo ìtàwọn ọmọ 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 táwọn bá mọ mú wá ẹtì mọ̀ pé omi lásán ni ẹni ti mọ̀ pé kò sí kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá àbí kí wọ́n ṣàmọ́ lọ kí wọ́n mọ̀ pọ̀ gbogbo ọmọ tí ń lọ wọ́n ti ń bọ̀ lọ́nu ó ṣàmọ́ ìkan kan náà ní túbọ̀jú báwọn lọ ṣe ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ dìsíkọ́sì ọ̀rọ̀ ẹ̀ wọ́n kọ́ lọ bí yíta sọ mi eléyìí máa lọ káàkiri ẹ̀ kọ́ tábà ó túbọ̀ sí pé pa ó túbọ̀ sí pé a ní ayé àyà àti àdìf
ojúmọ́ra wọn. Ṣé bá ti bẹ́ tako hadith yẹn, ẹ kọ̀ọ̀kan tako aya. Wọ́n lọ mọ́sá fún wa ní àgbẹ́yé ọ̀rọ̀ rẹ̀. Jọ̀mọ́ Mùsùlùmí nínú àdánwò tó wà àwùjọ wa ń lọ́rọ̀ Mujibu Markaz. Wọ́n lọ mọ́sá kó wáyọ́ mẹ́rin o, Ọlọ́run tó là wá. O là wá ṣe ń tẹnu mọ́ ìmọ̀ràn kan fún gbogbo ẹ̀yin Mùsùlùmí, pàtàkì jùlọ ẹ̀yin Ahlus Sunnah ti wà ní Jamaa. Ẹ mọ́ wòran o, ẹ mọ́ wòran. Èyí tí Mujibu Markaz ń gbé bọ̀ yìí, ọbẹ̀ àwùjọ yìí, wọ́n fẹ́ mọ̀ mọ̀ kó wàhálà wá síbẹ̀ ni. Àwa là wá ní dà, àwa sì là ní dákẹ́. Ẹ báwọn bá mọ wàhálà kó ẹ̀dákun, ẹ jẹ́ káwọn ọmọ àlàyé rẹ̀, káwọn sì mọ ọ̀nà táwọn ọmọ gbàgbé ṣàlàyé rẹ̀. Ṣé tó bá wù wọ́n, òní kan máa ṣe. Ọ̀dà tó bá wù wọ́n, òní kan máa gbé gbà. Èyí tó bá wù wọ́n, òní kan máa rìn. Àmọ́ ká mọ̀ pé iná ní Ahlus Sunnah ti jù. Lóhùn dán lámì àrùn ọ̀hà, mo ti sọ lórí póòsì kan lánàá. Dáadáa kí kálukú yóò lọ rè mọ̀ òun lẹ́yìn bàbá Akísà. Àwọn Ahlus Sunnah ti wà ní Jamaa, àwọn ọmọ ogun dálẹ̀ o. Àwọn ọmọ ọ̀gá ń bẹ látọ̀ pé ẹ̀yẹ sá mọ ẹmọ ìgbà sí ọmọ ìgbà tó wà báwọn lẹ́sílẹ̀ pé àpẹẹrẹ ọmọ ọdún wà ẹjẹ àdìsí láwọn ọmọ yìí wọn ẹgbẹ́ ọjọ́ fún ìṣàkà ẹmọ bá tó ràn yín lọ ta bá ti ń da mi látòrí ẹgbẹ́ ọmọ sí ẹgbẹ́ ìsàlẹ̀. Mùdírù wọn ló kà wá torí mùdírù ló wù ikú wìí àwọn eléyìí tẹ̀lé mùdírù ni. Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá tí wọ́n sọ láìpẹ́ ìta tí wọ́n ní nípa àwọn ọmọ tí wọ́n sọ ní mọ́tò àti láìpẹ́ tó sọ̀rọ̀ ta. Ok, ok, Marhaba. Náà mọ ọmọ tí wọ́n ti kú ní pé gbogbo gẹ́gẹ́ sọ̀rọ̀ tẹ sọ pé kò sí ẹ̀rí tẹ̀lé ni wọ́n fún wọn kò lè kò ní ìsìn wọn. Gbogbo wọn sọ̀rọ̀ láàrin rí akéwù àárín rí pé kí ni tẹ̀lé tẹ̀lé ní tó jẹ ọmọ kí o ṣe ìfà ádà ó tó wájú ọmọ lẹyìn ṣe ìfà bíbí náà fúnra wọn wà láì àárín à ń rí wọn kó wọn lè sọ ọdún tàbáyé à ń rí wọn tó ń sọ pé ìtọkùsọ ní ṣe ìfà bíbí òótọ wọn lè sọ síta rí nǹkan tó ń ṣe wọn là mọ sí nípa àwọn ìtọ́jú ọmọ bẹẹ nǹkan tí wọn ti lè jáde ní sẹpà àwọn ọmọ wọn táwọn ilé tó ń bẹ wọn jáde. Bàbá máa tún ẹ bá máa yọkù lójú àwọn èèyàn pé nǹkan tẹ́yìn ń ṣe tí à ní kò dáa ó máa ń tún àwọn èèyàn nù. Àwọn ọmọ bíi tí Mùdírù ti ṣàgbákò eléyìí ọmọ àbọ̀ láwọn ọmọ bíi tán ti ṣe ṣe ní bíi tán ti ṣe ìrùn tí ra ṣe àárẹ̀ ṣe tọ̀ ṣé tíra lásán lọ́wọ́ kà lọ́wọ́ ṣe á lọ́ bíi jásí bíi tán jásí àbí wọ́n bó ṣe tíra lásán lọ́kà àbí wọ́n kàn mọ̀ọ́mọ̀ wọ́n kàn fi lọ́ọ́ lè jásí bẹ́ẹ̀ ni àmọ́ tó fà ní méjèèjì àbáwọ̀ ṣe á lẹ́yìn ìfẹ́ báwọn dé iran àwọn ń bá àwọn kíṣẹ́ẹ̀tì àwọn àtàwọn kílé àwọn àwọn bá píṣọ àwọn nínú ọ́fíìsì ẹ̀ táwọn ọlọ́gbẹ́ àá bóò ní orílẹ̀ èdè débi bóò lẹ́sìn nígbà pẹ̀lú bá làwọn bí sọ̀rọ̀ bí sẹ́yìn pé yorùbá ni ẹlẹ́gbẹ́ rẹ̀ ní báńkà ọ̀gá ẹ̀ lè ní mímú sẹ́yìn bí àwọn èmi ti mọ̀ pé ọwọ́ ti gba mùdírù mùdírù mọ̀ tí ẹ̀yìn àwọn iran wọn àgbẹ̀dẹ̀ yorùbá ẹ̀yin náà sì lọ ní ọ́fíìsì wọn kílẹ̀ wà lọ́mọ ẹ̀yẹn ṣàlàyé lẹ́gbẹ́ àmọ́ nígbà tẹ̀ débẹ̀ ẹ̀ ń bá kíṣẹ́ ti yí nínú ọ́fíìsì ẹ̀ gẹ́gẹ́ lọ tó yẹ kí ìdílé apá tíṣẹ́ lẹ́yìn lórí tòun ní wọn mọ̀ pé ti pa iṣẹ́ làwọn lórí wọ́n sì lè mọ̀ kọ́dọ́gbọ́n mọ̀ táwọn èèyàn àmọ́ ṣe láwọn ọmọdé èké táwọn èèyàn wí èmi tẹ́sí mọ wá bí wọ́n ṣe wá wá yunifásitì kan wọ ni àbí wọ́n mọ katira ni ó yẹ ká máa kọ́ máa bùrọ̀ ti dán ni àbẹ̀wòṣẹ́ tí wọ́n ṣe wọ́n kàn ń dàn yá àwọn àmọ́ wọn ó lè ní ṣe máa ń pè wọ́n lọ́mọ kẹ́ẹ̀kẹ́ á pé iṣẹ́ ọmọdé yìí kẹ́rù kò wọ́n pé wọ́n nímọ̀ ni kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ yé wọn àwọn ọmọ wàláì àìkọ́tùbí wàláì sí kò yé wọn wẹ́yìn tí wọ́n kàn wọ́n kó gbogbo nǹkan tán bá rí wọn kọ̀ọ̀sá kan gbọ́ ẹ̀pọ̀ àwọn olóṣèlú àti ọmọ sọ̀rọ̀ wọ́n kàn máa bínú wọ́n kàn máa ẹ̀já sọ mí ẹnìkan tíṣẹ́ fún ike ike wọn pàdùkà àbẹ́rẹ́ ọmọ yẹn ọmọ kútú bí yẹn kí nìkan ọmọ ọmọ sàṣàánú iṣẹ́ dáwà ẹ̀mí àti máa ń dín bẹ́ẹ̀ lọ́nu ọlọ́mọ sàṣàánú wa. Akẹ́ ọ̀fọ́ àlùkò tó ní. Ayé akọ́mọlá kí lórúkọ ayé mọ́lá ti ń pè wá.
جزاكم الله عنا خيرا. أهلا وأنتم كذلك وجزاكم الله خيرا. حياك الله فينا وبياك. أهلا وأنتم حياكم الله وبياكم وبياك أبو حياكم. أيوه أنتم لا تمسارع. لا تمسارع ما شاء الله حياكم الله مشايخ. نعم. ما شاء الله. نعم. Ayo ma tele baba yi baba yi baba yi oyi ti baba ko ni won fi islam ona to ani bo muhammad ti won ti islam le lawo to ona ma tele ati ma tele qur'an bi'inillah to baba ti ti se na ra ti ma tele igbon ko ni ti o se awon apa oni pe apa ni inama al muqayyadat yani tawaduha naqli al khata fa dun al dhanni Ibi tí ó ń gbísúnú àwọn ọmọ náà ni pé ibi tí wọ́n fi ṣe ìjáàd tó ibi tí ibi tí ò tọ́nà tí ò tọ́rọ ń lẹ̀ ní. Kílẹ̀ àwọn tí à ní wọ́n ń kà. Tó àwọn ọmọ kéèké dáwọ́ ní wọ́n ń sọ̀rọ̀ yìí ẹ dákun ẹ má wù ọ̀dọ́ wọn. Amọ̀tọ́ ti mọ̀ ọ̀ jáde. Sọ̀rọ̀ báwọn kan ti parí. Tó òun ni wọn àwọn làwọn náà ń gbà tí wọ́n mú jáde. Ọ̀nkẹ́ àpàtàn ní àlèkọ̀dọ́ yìí torí náà àgbà tí wọ́n là fà ní. So bẹ́ẹ̀ lọ sábà àpá yẹn ní twitter tó lọ sábà yẹn dáadáa ní ojú àwọn ìsọ pátá tó ń gbẹ náà àwọn àti ìdíjàgbẹ olùkọ ọmọ nínú ọgbọ. Ayiwa masha allah network yẹn ló ń ṣe báyẹn tí abáyé tó ń break àbí tó ń ṣe bákàbàkà ó dàbí pé network yẹn ni kò fẹ́ ó ní òfẹ́ mórí dúró dáadáa alákùnlé ha gbogbo jẹmọ mùsùlùmí. Àṣẹ rí látòrí mùdírù mọ́ríkàsì fún ara wọn kì í ṣàwọn ọmọ nìkan àbáwọn ọmọ tá à ń bí nìkan gbogbo látòrí mùdírù mọ́ríkàsì ẹ pé kan ní jákúmáàkì ní ìlọrin yẹsẹ alúnáká ìmọ̀bí tó ń wá àti ẹbí lọrin náà lọ́nà tó ń wà òun náà sábà ń bì kan yẹsẹ alúnáká wọn pọ̀ bá wọn fẹ́ẹ́ gbọ́ àwọn ọmọ àdúrà ni ẹ máa ṣe fún wọn látòrí mùdírù pátá débi gbogbo àwọn tábí àdúrà ni ẹ ṣàwọn ṣe fún wọn. Ẹ lẹ́sẹ̀ ní pé mi ò fẹ́ bí sì ti èyí ni ẹ̀sẹ̀ àdúgbàgà mi ni àbí bá ti sọ̀rọ̀ kó tó bí kí ọ̀rọ̀ yìí bùkátà sí káàdì lèsì ó lè mọ́mẹ́ lè sọ̀rọ̀. Ṣé ẹ rí àwọn èyí ń gbogbo wọn tó tẹ̀lé mùdíkù ìtẹ̀lé afọ́jú lásán ẹni pé ọ̀rọ̀ mi nǹkan bẹ tí mùdíkù ẹ sọ ọ̀dọ̀ pé ìbí nǹkan ló wò mẹ́rí rẹ̀ yóò kàn mọ́ dìfẹ́ndì ẹ̀ ẹ ẹyọ gbogbo ọmọdé ọpọlọpọ fún wa yóò ṣàánú gbogbo wa ṣe rí àdúrà àjẹjà mo fi ràn wọn lọwọ àdúrà tabajẹ wọn ṣe àdúrà fún wọn ní kọrọ rẹ bẹẹni ti wà ní wọn ṣe àdúrà fún wọn àti mùdírù mọkàsí ni àti gbogbo wọn lọ èmi àmọ ṣàdúrà fún wọn dáadáa ṣe nígbà tí wọn ṣe àdúrà fún wọn tó yẹ bẹẹ náà ni ká tún mọ wá wò ó náà pé tọ èyí tó bá ní ìdí ká ṣàlàyé lórí ọrọ wọn àwòbọ ní tí wọ́n dúró lé lórí kèsì láàrin ọ̀tọ̀ lọ kèsì ìṣesú náà tàǹdàbọ̀ àmọ́hámà sallallahu alayhi wa sallam ìdí rèé kọ́lọ́mọ́sà fún wa ní àgbọ̀ iye ọ̀rọ̀ rẹ ni kọ́lọ́mọ́ sì fi ọ̀rọ̀ lọ́n kò fi yé ẹnìkọ̀ọ̀kan wa kọ́lọ́mọ́sà fún wa ní àgbọ̀ iye kó jẹ́ kí ọ̀rọ̀ lọ́n kó jẹ́ kó yé oníkàlùkù wa àwa tí a bá fẹ́ pé a sì láǹfààní kí á pè wọlé náà.